ọ̀rọ̀ náà á tó sọ láìpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń sọ wípé ká jáwọ́ lápọ̀n tí ó yọ, kò yé yín nì. Ṣẹ́rí kékeré tẹni tá a fi sílẹ̀ yẹn, òun ló ń ba nǹkan ńlá jẹ́ níwájú. Kọ́ wa máa ní bàbá Sunday Igboho kírímínà ni o, kírímínà ni o, ká má bọ́ ta sọ fún ọ pé kì í ṣe kírímínà. Kí nìdí tẹ́yin ṣe ń sọ pé kò ń ṣe kírímínà? Ṣé tó bá ń sọ bẹ́ẹ̀ tẹ́ sáílẹ́ǹtì kẹjẹ́ sọ fún yín ìjọ tó bá máa gbé homework wọn jáde lórí nǹkan tẹ́ sáílẹ́ǹtì lé lórí ẹ̀hún tó tóbi ni o. Ṣé kò ṣe sáílẹ́ǹtì lé lórí kékeré tẹ́yin sọ pé ká fi sílẹ̀ yẹn, ohun tó tóbi jù nìyẹn. Ó lè má jẹ́ nísìn ọjọ́ iwájú tó bá dúró de ènìyàn tán, ẹ̀rù Ọlọ́run máa bà ẹ́. Ṣé àwa ò ní láti wá sọ̀rọ̀ bàbá níta mọ́? Tí gbogbo wọn náà ṣe sọ nìyẹn. Ṣẹlẹ̀ gbogbo àwọn tó ń jáde yẹn, òun ló ń sọ ń tòótọ́ ṣe bí owó ló fẹ́ wá fi gbà ń ta. Èyí tí wọ́n sọ lánàá ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀, àwa ò ní láti wá síta amúta ń ṣe. Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àwa ò ní láti wá sọ̀rọ̀ bàbá mọ́ ń ta o. Ṣùgbọ́n gbogbo ohun táwa ń ṣe lábẹ́lẹ̀, àwa mọ̀ láìpẹ́ láì jìnnà sẹ́, inú yín máa dùn, inú tiwa náà máa dùn. Ṣùgbọ́n ohun tí mo sì ń bá wa sọ ni kẹ́jẹ́ ká gbọ́. Ẹ má jẹ́ ká fi ìgbẹ́ kékeré sórí àwo. Sórí èyí tó fi sórí àwo tí wọ́n fọ̀ lánàá, ìjọ́ tó bá tún máa lo àwo yẹn, á sì máa ọ̀kọ̀ nínú máìndì ẹ̀. Ẹ jẹ́ ká dá wọn lóhùn. Bíbélì sọ wípé ẹ dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀. Ẹ jẹ́ á dá wọn lóhùn. Nítorí ẹ̀ lẹ ṣe pé mò ń dá wọn lóhùn. Èmi kì í ṣe wòlíì lọ́lé lọ gbèsì wá. Tó o bá ti sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo máa fún ẹ ní èsì rẹ̀. Tí n bá ṣàtìpó ohun tó sọ right, tó bá right máa máa wòran. So therefore, gbogbo èèyàn ọmọ Yorùbá, àfi kẹ́ ẹ fẹ́nu ṣọ̀kan. Àìfẹ́nu ṣọ̀kan yín ló ń kó yà jẹ wá. Ẹ fẹ́ ba ẹ̀yìn jẹ́ fún Sunday Igboho. Ṣùgbọ́n àwa ò fẹ́ dárúkọ bàbá gan mọ́ báyìí ní ìbàyìí. Ibi tá a ti ń ṣe homework wa àwa mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ tẹ́ ẹ ń bára yín jà, kinní kan ọ̀tá ni, Brìtẹ́yà ni, Kóìkì. Ẹ fẹ́ bẹ ẹ̀yìn jẹ́ fún bàbá. Bàbá kọ́ lẹ máa bẹ ẹ̀yìn jẹ́ fún. Ẹ máa bẹ yín jẹ́ tó máa bọjọ́ ọ̀la yín jẹ́, ìyẹn lọ kọ sínú ìwé ìrántí. Ṣùgbọ́n mo mọ̀ wípé tó dá wa lójú ni o. Láìpẹ́ láì jìnnà lórí ọ̀rọ̀ bàbá wa, mi ò fẹ́ dárúkọ mọ́. Orí ẹ pé o máa rẹ́rìn ayọ̀, èmi náà sì máa rẹ́rìn ayọ̀. Ó ṣe gan ni confam JP.